Nígbàwẹ̀. Ọ̀rẹ́ sì ń gbé. Ìyá, ẹ̀yin olóṣèwé Ramadan, sorry. Ó wá lọ wá ń lọ. Ṣé lẹ́yìn fẹ́ lọ oúnjẹ dáàbò street gbàgbé? Ó wá dẹ̀ rí ẹ máa ló ń bá wọn. All right, Afusa, go take care. Pèsèlì, dákun, gbá ara ẹ̀bà mẹ́ta. Pọ̀mọ́ kan, ẹran kan, sàkì kan, dákun bá ń rà á bọ̀. Àmọ́ tó gbà mí. Bọ́mọ òun sọ fún gbàwẹ̀ ni. Ṣéǹsì ní sínú mọ́. Àbẹ́ni tó bá ń gbàwẹ̀, à ní sínú. Láago 10 àárọ̀. Ẹbí rẹ kọ́, ó kú lẹ́sẹ̀. Táwọn sì ti gbàwẹ̀ tán, à ní sínú. Ọmọ sọ síìtì lẹ́nu. He's well with you. Sọ ti lọ. Onísọkúsọ. Wetin be this? Jesus. Blood of Jesus. No. I'm very stupid. I'm very foolish.